do ma ku lomi lomi o ku sile tan o da pon gogo sun won se bi kuku loku ni omo do ma fe leja oloko ni se ri moje omo waju oloko ti sowo en kule oloko ti se digba eleke ogedegede oloko won atan yebe yebe loju omi ai gbowo oko lowa tesan ni ba gbowo oko lowa tesan ko ta pataja gborun alakeji lo ma ro dede wo mi ikulodo omo aku lomi lomi oruko mi ni gani onofiu ti gbogbo aye mo si alakunni osa ise ire ori itage na pelu se cinema mo bere ni 1977 nigba ye a kan kura wa je na ni landi aso sikun kakiri oju agbo bi o ma tin sere gba ti o ya to ma di 79 mo daduro awon ta jo ni akora ajo ta jo njoga ni 77 ya wa bi marun ni ma te ni kan salaisi ninu won mi tun para lo si arabic school ma to di 79 mo de mo tun wa ko awon eyan jo fun ara mi igba to tun di 1980 mo da egbe na le mo te si waju lati lo keko lodo awon asaju ti ohun mi lati keko lodo won o keko lodo baba wa kin ogungbe ki olodumare fi oriji won ati mo kuo nbe o tun lo keko lodo baba wa late re yun mi ati mo kuo nbe mo tun pada wa o tun ma da duro odun nitori pe ife ni mo fi bere ise na toroko mu mi pupo gbogbo isoro to wa nbe mi ori bi isoro rara ise ni o ndun mo mi titi opo gbe ni ja to wa nbe na ni bi awon are ti mo doju ko nigba na mo ranti nigba ti mo lo si ilu kan ti awon mi o fe daruko ilu na mo lo ba awon ti won se odun ibile kan se nkan lati be won danra won wo odu laisan fo din di odun kan ki olodumare to gba koso ti o tun wa le se mo re ko le pupo ni igba ti mo fe tun se woli mo fun omo mi kekere ta mura lowo na tun gbe akobi mi wa pe o re agbiyanju njo ti mo se woli mo fun omo mi kekere yen mo wa ninu ile ninu are orujo yen ni olohun mu sodo ti o se bi en to dun mi pupo wa tun gba kadara lẹyin gba yẹn awọn ipenija to wa nbẹ oju ijọ ti arijẹ ijọ ta de tun rijẹ rara ijọ to yẹ ki a tan isoro didi ile iya ati baba ta ri tọju awọn iwọnba isoro ti ọlọrun ni ka doju kọ ngba naa ati inu mi dun ju o gba ninu mi ma dun tin ba ranti wipe olohun gbe mi nija ni di ise yi nitori gbogbo ti mo je ni aye mi ni dada di ise yi ni ba wa ranti pe olohun o ti mu mi kuro ko de ti fa mi seyin nbe inu mi ma dun pupo ti mo rinrin ajo ti mo ko lu aisan yen omo mi ti o ba mi sere omo na o di mo mi sugbon gba to ya mo re po sunkun mo wa re omo odun merin ni mo fi gbera irin ajo yen igba ti ma fi de mi o ba o na ni o aye mo igba ti mo wa wonu ile mi pelu are foto omo na ni mo koko mu ti mo wo lai mo ko ti jade laye ni o ko lati ma de yen lórí ààrẹ
Gbogbo eyin ololufẹ mi lokunrin lobirin lomode ati agba loba loba ni ijoye mo fi akoko iso fun yin pe epe bi mo pe se npe laye adagba homu ni to se edagba edogbo iku ojiji oni pa yin bo se le o kepe laye to e oni gbomogbin nitori ifa kan ni akuri ma fa loruko ta pe fa abujuju ta koko oruko aparun ikú tẹ bá kú àwọn ọ̀tá yín àgbà kú àrùn tẹ bá rùn àwọn ọ̀tá yín àgbà rùn ikú àdínkù ọ̀tá àrùn àdàrùn òdì kékeré ẹlẹyẹ lọ́nfẹ̀mí wọn poṣó ìbẹ̀m̀bẹ̀ yẹríyẹrì kì í jẹ́kọ́mọdé roko òdì àgbọn adífá fún ọ̀run mi là nígbà táwọn ẹlẹyẹ ń bàjà ó ní kékeré ẹlẹyẹ àgbẹ̀ ẹlẹyẹ ẹgòkèwẹ́ wá sìn mí ilẹ̀ òní le kí tẹ̀tẹ̀rẹ̀ gún má tẹbẹ̀ bómi bá pa tẹ̀tẹ̀rẹ̀ gún mójú ò kí ni tọ́ ìgbín ṣe yọ̀bọ̀ ni tọ́ ìgbín yọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá ẹ̀yọ́ ọ̀bọ̀ lọ́wọ́ ikú ẹ̀yọ́ ọ̀bọ̀ lọ́wọ́ àrùn ara pápá ńlá bẹ́tù òjòjò níṣòó kó má nájà owó àtọmọ ló máa bá yín gbé o orúkọ mi ni abdulganiyun
nofiu olaye ni alapini osa ikulodo omo akulo melome oh,